èjìrì ọ̀la Adéròǹkẹ́ ti dòṣùpá tó lé ọba ọmọ ní Kenny George lọ́ra ìfẹ́ ìmọ́lẹ̀ kan tó lálẹ́ ju ẹgbẹ̀rún ìràwọ̀ kò ní jábọ́ toró rí àpèsè ló gbé wáyé. èjìrì ọ̀la Adéròǹkẹ́ ti dòṣùpá tó lé ọba ọmọ ní Kenny George lọ́ra ìfẹ́ ìmọ́lẹ̀ kan tó lálẹ́ ju ẹgbẹ̀rún ìràwọ̀ kò ní jábọ́ toró rí àpèsè ló gbé wáyé. kíjọ lọ síbi tó dé gbẹ́ndún. wọ́yọ̀wọ́yọ̀ kọ̀ọ̀kọ̀sọ̀ nílé Kenny George ló mú mi ṣèbéèrè wípé ibi ló ń ṣẹlẹ̀ níbẹ̀ ó jàre. olùkùmọ̀mọ́ wò rí ojú òkú jágàdo mọ̀nàmọ́ná sójú ọ̀run yòró. mo bá ríra wà kàndá ènìyàn kan tó rà láǹkalẹ̀ ní Òṣùmàrè. akásọ́sọ́ lòṣùpá láàrin ẹgbẹ̀jẹ̀ ìràwọ̀. irọ́ ni àgọ́ àlàpà lẹ́yìn oṣù ó dá mi lójú. igi tó lè bá àsórí fẹsẹ̀ wọn ṣe kan ò sí nító. ṣe bọ́bá táìrọ̀ bí agogo ló gbé ọmọ Kẹ́hìndé kalẹ̀ lọ ní àrà ọ̀tọ̀. ọ̀kísùn ọ̀ láàrin ẹyẹ oko ó dá mi lójú. mo ríṣẹ́ ọpọlọ látọwọ́ Kenny George torí fi ràn wá sáyé kó wá jẹ́ Akọ́láwọlé Olúkùmọ̀ mo bẹ̀rù àkúlẹ̀yàn. èjìrì ọ̀la Adéròǹkẹ́ ti dòṣùpá tó lé ọmọ ní Kenny George lọ́ra ìfẹ́ ìmọ́lẹ̀ kan tó lálẹ́ ju ẹgbẹ̀rún ìràwọ̀ kò ní jábọ́ toró rí àpèsè ló gbé wáyé. ìgbà tó tó ta níjọba tómi ìkọ̀ǹkọ̀ tó tóbi níjọba nísàlẹ̀ odò. mo dénú ibú mo wẹ́jà jáfin ní sájára bí òjì tí òun ò rí rárá. ọba táyọ̀rọ̀ bí agogo ló ń gbé àṣà ọmọ Kẹ́hìndé George rà kálẹ̀. gbogbo ayé ló ti mọ̀ kí lọ́lọ́jà ẹwà lọ́jọ́ pípẹ́. lásà ìroko ní Kenny George èyí tí ó gorí ọbẹ̀ láwo. níbi kápátà tó ń mọ́gbá lọ́wọ́ tó tún ń jẹ́ àṣà ilẹ̀ Yorùbá lárugẹ gbogbo ayé ló kúkú mọ tiẹ̀ níyà ní ọ̀tọ̀. Adéròǹkẹ́ fọlọ́rọ̀ sílẹ̀ jẹ́ kí wọ́n máa rò. ìdí bọ́láṣẹ́ ń wọlé tí wọn ò mọ̀ ń ló bí wọn nínú. wọ́n ti gbàgbé wípé òkìkí ooru kì í pòru. ariwo títà ríra ọjà kì í pẹ̀rù pé ọjà. èèyàn tó bá ṣàbínú táyà rẹ̀ ò ní gbẹ́ pẹ́. àpáàdì ní síwájú ń fọ̀nà ikú èdè abara dúdú ọ̀ọ́nyá lé wọn lọ sára kejì lọ jẹ bẹ̀bẹ̀ yà. èjìrì ọ̀la Adéròǹkẹ́ ti dòṣùpá tó lé ọmọ ní Kenny George lọ́ra ìfẹ́ ìmọ́lẹ̀ kan tó lálẹ́ ju ẹgbẹ̀rún ìràwọ̀ kò ní jábọ́ toró rí àpèsè ló gbé wáyé. orí kúkú ti dágbé kó máa kúnlẹ̀ láró. ìṣẹ̀dá ti dálùkọ́ máa kalapa lóṣù. àyànmọ́ lèkélèké ni kò fò lórí òfurufú jágàdo tó ń tẹ́ fún nánà. àdámọ́ Kenny George ni kò gbé pèrò pẹ̀sẹ̀ rere lágbára Olúwa òní dé ní àwátì. ètìrẹ́ òyìnlá wíníwíní lójú orogún ètìwàrà lójú ìyá rẹ̀. ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ó bẹ́ sílẹ̀ alákìsà ó sọ wọ́n do nígbà sọ. ọkàn bábí èjì ló wọlé tọ̀bí wá. gbajúmọ̀ ọmọ tí ń tàkúnlẹ̀ ìyá àfijọ́ ọmọ tí ń dàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí i lọ́mọ. ìrẹ́ ara àsokùn ẹdújọ bí ọmọ agbórí igi rétérété lágbára Elédùmarè ọba ẹ ò ní dẹni àgbégbè bí ẹ̀bù. ẹni ló mú ní mọ ni ènìyàn ló mú ní mọ̀nìyàn. Adéyínká ọmọ Adégbìtẹ́ náà ló ní kí n máa kọrin ewì kí Kenny George Akọ́láwọlé Olúkùmọ̀ lè ní jẹ́. ọmọ wọn ní sẹ́yìn òrò ẹgbẹ́ dìmọ́kọ. ọmọ òrí fi dálú gbá ọmọ òrí fáwọn làwọ. ọmọ òrí tó dòdò fẹ́rẹ́ Fúlàní àníkìlú lájẹ́ ìwà mú gúdúgúdú wọn fẹ́ràn lọ́mẹlẹ́. Akọ́láwọlé Olúkùmọ̀ mo dúró níbí ìyá mi Kenny George lágbára Olúwa ẹ ò ní dẹni àgbégbè bí ẹ̀bù. èjìrì ọ̀la Adéròǹkẹ́ ti dòṣùpá tó lé